kìlọ̀ fónítùkùtù máa dàrú. kí wọ́n yẹ máa sọ̀rọ̀ ẹ̀gbọ́n kí wọ́n yẹ máa sọ̀rọ̀ àbòsí ọ̀rọ̀ lédèrèdè tí dẹ́ tó bá sọ̀rọ̀ tàbẹ́ sọ̀mọ́ kan ṣàtọ̀ gbẹnu dákẹ́. Britain Fest ológunjẹ ìbẹ̀rù sínú fọ́bíà aṣáájú ajé àbáṣakẹ́ni ọ̀mẹ́sẹ̀rẹ̀ tanda òtún akọ́ni ti gbóná ju òbínú tán. ọ̀pọ̀lọpọ̀ ayírádà àkọ́kùn pé mú ẹ̀dá ọ̀sọ́ báyìí dé bàrí kọ́nà ní ìfújì ọ̀sọ́ bẹ́ẹ̀ sì ké bàrí kọ́nà ní ìfújì ọ̀yẹ́kẹ́ tí mo kárọ̀ mi tọ̀hún yẹn òyà ẹ̀ bá tètè fún wọn láago gbogbo èyí tí fújì sọ di star tẹ́wá ní ti bàrí báwo àdàbí fújì yàgá. ẹ ò tí gbọ́ kankan eléyìí stand out yàtọ̀ ẹ̀ tún gbà. ṣùgbọ́n tọmọ abẹ́bẹ́ jó balóhùn lọ́gá onífújì àgbákíyàn lórí lòun àkùndé má farake máa fi yé wọn máa wọn létí pé pátá ni wọn lọ́jọ́ sí. onísọkúsọ ṣàtọ̀ bùkẹ́dà lẹ́nu. ìbàjẹ́ ẹ̀yìn pọ̀ ṣàtọ̀ bùkẹ́dà lẹ́nu. ìtúkùtù ipọ̀ ṣàtọ̀ bùkẹ́dà lẹ́nu. ọ̀tẹ̀ iṣẹ́ wà pọ̀ ṣàtọ̀ bùkẹ́dà lẹ́nu. ìkórìíra ipọ̀ ṣàtọ̀ bùkẹ́dà lẹ́nu. tẹ́lẹ̀lẹ́kùn ipọ̀ ṣàtọ̀ bùkẹ́dà lẹ́nu. ìtúkùtù ipọ̀ ṣàtọ̀ bùkẹ́dà lẹ́nu. onísọkúsọ ṣàtọ̀ bùkẹ́dà lẹ́nu. ìkàtúndínlẹ̀ ìlàwọ̀dà. bọ́lá ní tó fẹ́ gòkè àpẹ wọn aṣálẹ̀ pa wọ́n tún rọmọ tó ń tiraka ò wárùn àwọn olólùfẹ́ tó náwó fún wọn ò wárùn wọn pa bọ́wọ́ wọn bá bá yàwó wọn ayaláya yàwó níyàwó irun ni sọdálẹ̀ ayé fẹ́yìn nìkan ní ilé ayé kò sí fẹ́ nìkan ṣó. kílẹ̀ tí gbọ́ Jagunlabi faraya ṣe léyìí. ayé ti gbọ́ ayé ti mọ̀ ọdún mọ́kànlá lẹ́tí ń bẹ̀bẹ̀ dọ̀bálẹ̀ kiri nítorí oyè bọ̀bọ̀ ṣe tipátipá náà fi ń joyè lọ́jọ́ tó bá gbà pé wọn ò joyè. wọ́ ẹ̀ lè gbọ́ tó báyìí. ó ti lé jù stand out ni a ti gbé jáde. ọdún sídìí àti bí sídìí rẹ́kọ̀d tuntun ọ̀gbẹ́sẹ̀rẹ̀. ó jàbí ìjìwọ̀lú mílẹ̀ títí kílẹ̀ bíbí rílẹ̀ dọ̀dọ̀. ẹ tètè lọ́ra tí yín ó ti jáde. ẹ bá sì rí mi kẹ́ ẹ máa yà o.